lùgbàlùgbà ẹ jẹ́ ká máa ṣọ́gbà lò. Adífá fún aṣọ lọ́jọ́ tó ń tì kò lé ọ̀run bọ̀ wálé ayé. Ó gbéra ó dọ̀dọ̀ Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà ní aṣọ bolódà, aṣọ ni mò ń ròde ayé. Ọ̀rúnmìlà ní ó yá tẹ́tì rẹ bẹ̀lẹ̀ jẹ́ kó o béèrè. Aṣọ ṣe bẹ́ẹ̀ ó ṣèbéèrè. Ó ní òde ayé ni mò ń lọ yìí, kí tẹrú tọmọ kó máa lò mí kó máa gba tèmi ká má lè ṣe láìsí mi. Ọ̀rúnmìlà ní bó ti wí bẹ́ẹ̀ gẹ́lẹ́ ní òrí. Aṣọ gbéra ó dòde ayé. Lóòótọ́ aṣọ dáyé tolówó tọlọ́rọ̀ ti bọ̀rọ̀ kìnní ti akúṣẹ̀ pàápàá ló ń lo aṣọ. Olówó ọlọ́rọ̀ ti bọ̀rọ̀ kìnní wá lo aṣọ títí wọ́n káṣọ rèé dà sáàtàn. Aṣọ wa gbéra ó dọ̀dọ̀ Ọ̀rúnmìlà. Ó ní háwù èyí ti jẹ́ tó fi jẹ́ wípé báyé ṣe lù mí tó àkìtàn ni wọ́n rèé dà mí sí. Ọ̀rúnmìlà wá dá lóhùn ó ní aṣọ èyí ti jẹ́ tó rúbọ ọ̀gbà. Ó ní ìjọ ti gbà pé ìgbàlá ni kò séèyàn tó láyé àti wípé ẹni tá à ń wò lókè lónìí tó bá dọ̀la ó ṣeé ṣe kóun náà wòyàn. Ó ní ìgbà láṣọ, ìgbà lẹ̀wù, ìgbà ní gbogbo nǹkan.